بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وبعد. أيوم يا مي ألاك مالي حلقة وعي أنا في سرنيك با أشك الثاني أبلك جي بلو لا إله إلا الله gege boye en ko kan wa si mayi pe gbolohun teyan fi nje muslimi onna ni gbolohun teyan le lodi si ti o fi di kefere gbolohun la ilaha illallah muhammadur rasulullah sallallahu alaihi wasallam pelu bi a se ranse yi soki soki la ranse ni titori tira ti a nlo baba lele itan a ti tun lo n to tun ni ipele to gaju leyi lo so alaye ta si funra wa yo tun po si bi idnillahi ta'ala sugbon a n salaye re soki soki ameri wo re wa ni soki soki lati fi je pe eni kokan wa ta je olu teti gbo so a ra ma be a ra ma si fun wa ni pele pele ki Allah subhanahu wa ta'ala ko je ki ododo re ko kare en kokan wa abala lawo ko ni gbolohun la ilaha illallah ta salaye re fun aituma re ta so maje mu re fun wa abale ele keji ona ni gbolohun shahadatu anna muhammadan rasulullah gbolohun igbalododo en gba teyan ba ti gba pe ko seni ti ijosin ruru to si afi Allah atun gboro gba lododo pe anabi wa muhammad sallallahu alaihi wasallam ojisi olon ni erusin re ni olon ran si gugu aye rahmatan lahum pe ko wa je ke fun wa ni ise to fi ran ona ni beni kokan wa o se ba ojure olon ba le ke ola pade latari ase to pa wa ta si tele to olon latara re ninu oro olon ninu suratu tauba أَلَنِ لَقَدْ جَاءَكُمْ رَسُولٌ مِّنْ أَنفُسِكُمْ عَزِيزٌ عَلَيْهِ مَا عَنِتُّمْ حَرِيصٌ عَلَيْكُمْ بِالْمُؤْمِنِينَ رَءُوفٌ رَحِيمٌ آيَة يِي أُنْ جَرِي فُنْ وَا لُورِي إِسَةَ أَلَهُ أَبَا لِكِ أَلَا غْبِيرَا أُنْ سِي أَلَهُ صَلَّى اللَّهُ عَلَيْهِ وَسَلَّمَ أُنْ جَرِي فَنْ كَانْ وَا تَافِ مَا يِي پِي o igbagbo ododo wa o ti pin sori abala la koko titi ta to fi gba ile ina titi ta fi gba ipo lo ngbe serun si olohun titi ta fi gba po lo npa lase ko wa pa wa ni nkan ko wa pa wa lase nkan ka si tele olohun gbe dide fun wa latara wa yen ni pe eyan bi wa na lo si olohun sugbon fun olohun oba like ola lo mo ohun n to fi yato si wanu omo wa latodo re ohun o fi igba kan lati igba tolohun oba like ola to ti ni ko daye ko fi igba kan sebo to fi yato si wanu olohun fun ni aemeye anfani to si je pe anfani n o ti pin gan kodaye o tun lo anfani tolohun oba like ola fun na lọjọ gbinde alkiyama ninu eri re na ni pe tọlọrun ba le kiyola so ninu ni bere suratul munafiqun idha ja'aka al munafiquna qalu nashhadu innaka la rasulullah wallahu ya'lamu innaka la rasuluhu wallahu ya'lamu innal munafiqina lakadhibun waju shahid tabawo olo ni wallahu ya'lamu innaka la rasuluhu
eyin ta fe yo nbe o na ni bi tolorun ba le ke o lati fi rinle pe ire o si olorun sallallahu alaihi wasallam emi mo si olojin se oji si olorun ni e so da o tumo si pe nigba tolorun ba le ke o la ran yan to si fi rinle po nlo ran so da awa tolorun ba le ke o la da to je pe ilana re na lo ni a tele ka fi sesin a je pe igbagbo ododo wa o tun gbodo de bi pe kini o ka gba pe ojise olorun ba like ola ni bolohun shahadatu anna muhammadan rasulullah at-tasdiqu li jazim min samimi al-qalbi al-muwati li qawli al-lisan bi anna muhammadan sallallahu alaihi wasallam abdullah wa rasuluhu إلى الثقلين كافة إنسهم وجنهم أنا نبي إقبالو دودو تو فسرين لي تي او جاي بي مان بيلي ني يوسي ولا تي نو اوكي ياني كي سي تي تي وان مو يان تي با ẹni bá mú ti pa ṣe ó ṣe é ṣe kó tún sọ yípo òun ò tún gbàgbọ́ mọ́ ṣùgbọ́n tó wá mí ń sọ mí mi lọ́kọ̀ọ́lì tó wá láti inú ọkàn èèyàn téèyàn dìídì sọ jáde lẹ́nu pé ànábì muhammad sallallahu alaihi wasallam abdullah ẹrú sí ọlọ́run ni o wà rasúlù òjíṣẹ́ rẹ ni o téèyàn sì gbé ayípo ọlọ́run ọba àlékè ọlọ́run sí àǹfàkọlẹ̀ yìí òun náà ni èèyàn àti àlùjẹnu ìran méjèèjì yìí ọlọ́run ọba àlékè ọlọ́run ń ṣe ọlọ́run sallallahu alaihi wasallam ọ̀ràn sí wa ẹ̀yin ọmọ ìyá mi alápàlẹ́ ojúṣe ńlá muhammad sallallahu alaihi wasallam ẹni tọ́lọ̀ ń fàyọ nínú àwọ̀ èèyàn ni inú lárúbáwá láti ìlú mọ́kà kò yí wá sí pẹ̀lú mọ́kà nìkan lọ́lọ́run ọba àlékè ọlọ́run sí ọlọ́run wa ràn sí gbogbo ayé pátápátá látàrí bẹ́ẹ̀ ó ti dọ̀ràn èèyàn fún olùgbàgbọ́ òdodo láti gbà bẹ́ẹ̀ orígun ìgbà ń ṣe ọlọ́run gbọ́ lódodo yìí ó ní orígun méjì alákọ̀ọ́kọ́ alìtìrọ́ọ̀fù bí risalatihi sallallahu alaihi wasallam tọ́lọ́run ọba àlékè ọlá náà sọ pé muhammadun rasulullah ẹ wo gbólóhùn gbólóhùn tí ọjọ́ pé táwọn oní elédè onílùgà tẹ́wọ́ fẹ́ mọ̀ ṣàlàyé rẹ̀ bọ́lọ́run ṣe gbé wáhùn ilẹ̀ òkun ṣùgbọ́n láti tètè mọ̀ ṣàlàyé nǹkan fún ta fẹ́ fún wa muhammadun rasulullah torí ànẹ muhammad òjíṣẹ́ ọlọ́run ni ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé nígbà táwọn afáà ṣàlàyé fún wa àwọn ọ̀nà tọ́lọ́run ọba àlékè ọlá ti sọ̀rọ̀ ha orúkọ rẹ̀ tó ti pè é lóko rẹ̀ àrùpọ̀ nídìí nítorí pé lọ́pọ̀lọpọ̀ ọgbà ọlọ́run ọba àlékè ọlá ọmọ ń pè é láwọn orúkọ mìíràn ya ayuwa al-muzammil ya ayuwa nabi bọ́lọ́run ọba àlékè ọlá ṣe máa ń pè é lóríṣiríṣi nù ya ayuwa al-mudathir níbí ọlọ́run wá mọ̀ọ́mọ́ pé muhammadun rasulullah sori anami muhammad ojúṣe ọlọ́run ni ó ní pé a gbọ́dọ̀ ṣe ìtìrọ́ọ̀fù àpatẹnujẹ́wọ́ a gbọ́dọ̀ gbà wípé ojúṣe ọlọ́run ọba àlékè ọlá ni orígun ẹlẹ́ẹ̀kejì ìtìkọ́ọ̀dù ọ̀bùdìyàtìhí sallallahu alaihi wasallam lila àdìọ́kàn àwọn ìjọsìn tó ṣe ìbáàdà tó ṣe fún ta ni fún ọlọ́run ọba àlékè ọlá pé ọlọ́run ọba ìjẹ́ ẹrúsìn rẹ̀ a gbọ́dọ̀ ní àdìọ́kàn pé ìjẹ́ ẹrúsìn tá a sọ pé abdullahi ni òun náà ni pé ta aláṣàfitì rẹ̀ sí òun náà ni allah subhanahu wa ta'ala wípé ọlọ́run ọba àlékè ọlá lọ jẹ ẹrúsìn sí abdullahi wa rasulu inú ọ̀rọ̀ yà ti rí pé orígun méjì ẹrúsìn ọlọ́run ni inú ta gbàgbọ́ nù.
ojise re ni a ru pe anna allah subhanahu wa ta'ala wasafahu bil ubudiyyah fi ashrafil maqamat wa minha maqamud da'wa lori si si aye lọlọrun ba like lati royin re pelu erusin re pelu perusin ohun ni o allah subhanahu suratul jin wa annahu lamma qama abdullahi yad'u kadu yakununa alayhi libada olorun ba like lani o fi rin le pe o se olorun sallallahu alayhi wa sallam nigbati erusin olorun ba like la to dide nigbati ti nsin olorun ba like la palase re ti nsin olorun ba re yad'uhu yad'uhu ta ni npe npe allah subhanahu wa ta'ala kadu yakununa alayhi libada ti oba to ye pe ko se fi le lati mo ma pe oba to ye pe lai lai o na ni josin te eyan o ma se la ma se fun e ta fe yo o na ni pe olorun ba like ola fi rin le iko nse olorun sallallahu alayhi wa sallam eni tin se kini to je erusin olorun tin sin oba ti oran ni se ni فهو رسول لا يكذب وعبد لا يعبد اوجيسي اولون ني تا غبورو پينيرو ايروسين اولون ني تو تا غبورو سو پي افي سي كيني افي ما سي جوسيفون تا لا سي جوسيفون ناني الله سبحانه وتعالى نينو ا حلقه تي اوتل لي ا سو ماجمو تي شهاده ان محمد رسول الله عصم جمون تينا بإذن الله تعالى سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك سبحان ربك رب العزة عما يصفون سلام على المرسلين والحمد لله رب العالمين.